Efele akibu ya akibu efele. Shiaga, àwọn tèmi àti kọ́kọ́ ọ̀rọ̀ náà kò bí. Rọ̀ṣídà, ayọ̀ ọmọ bá kì í gbọ́dẹ̀. Ó kí ẹ̀rọ Rọ̀ṣídà, ìyàwó ṣì lóṣù. Rọ̀ṣídà tó kù ó kí ẹ. Ẹbẹ̀ kù ó kí ẹ. Ó tó àdúgbò ló ti dìbò dúpẹ́dúpẹ́. Àná mi ní fẹ́sí owó kí. Ọmọ olúkọ̀jìyà, ìyá àti pẹ̀lú. Gbogbo yìí mo dúpẹ́ mú kábíyèsí ọ̀bẹ lẹ́kùsì. Ọlọ́pàá dé bí kọ́lá. Olówó kẹjọ ọmọ sọ̀rọ̀ ìyàwó. Idris. Ọmọ àní Masha. Ẹgbẹ́ ọmọ bọ́lá ọ̀dùnrún máa ti yẹ. Àkíkù gbogbo yóò wọlá. Cabinet Secretary to the President. Àkọ́bí aṣíwájú. Àkọ́bí olówó. Ọmọ Masasi. CSO. Kòrókù àdúgbò lòdì. Ọmọ Masasi. Ọmọlúwàbí. Gbogbo kú àlàlà àpapọ̀ tó gbajúgbajú. Yẹ̀wò kìíní ọmọ ọlọ́pàá àpàdé. Ọmọ àdúgbò lòdì. Ibrahim Ọlásùnkànmí. Ọmọ àdúgbò lòdì. Tọ́lú ẹ̀bẹ̀bí ṣẹyẹ ẹ̀yìn tí wọ́n yẹ rìsọ́ọ̀tì mọ́ kí ẹ̀kú àdúgbò lòdì Adérónkẹ́. She told me with her blemish. A moment for you. Magical. Yellow. Okay, yellow everything. Yellow everything. Tolu. My wife, she Kanye Zawudane called her Red Rose. Zawudane called her Red Rose and blessed her. So, Tolu, bless my wife with a beautiful music. She is Emanuela Rocco Red Rose. Olórí ọmọ ọmọ wọ́n sọ̀rọ̀ ọ̀gọ́ sí mi lọ́sí wípé ènìyàn tí mo bá jù.